sọ fún wa. We are considering the uncrucified man. À ń ṣe àgbéyẹ̀wò ẹni náà tí a ti kàn má dìlé bù. And his characteristics. Àti àwọn ìrísí rẹ̀. When you see an uncrucified man. Tẹ́ bá rí ènìyàn tá a ti kàn má dìlé bù. You don't have to ask questions. Ẹ nílò kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ béèrè béèrè. You know this one is not born again. Ẹ mọ̀ pé ẹni yóò tí di àtúnbí. Even if he's masquerading. Kódà kó ṣe ẹ̀jẹ̀ pé ń fi bojú. It will be revealed. Yóò padà fara hàn. If you have designing spirit. Tẹ bá ní ẹ̀mí ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Even if you don't. Ká tiẹ̀ ní ẹ̀ ní. An uncrucified man. Ẹni tí a ti kàn má gbélé bù. Is somebody who had no knowledge of Jesus. Ó jẹ́ ẹni tí ò ní ìmọ̀ Jésù rárá. His own testimony will not be like that of Apostle Paul in Galatians 2:20. Ẹ̀rí rẹ̀ kò lè dàbí ẹ̀rí apostẹ́lì Pọ́ọ̀lù nínú Galatia orí kejì ẹsẹ̀ ogun. Let's look at Romans chapter 3. Ẹ jẹ́ ká wo Róòmù orí kẹta. Verse 23. Ẹsẹ̀ ìkẹtàlélógún. Romans 3. Róòmù orí kẹta. Verse 23. Ẹsẹ̀ kẹtàlélógún. Yes. Gbogbo ènìyàn ló yóò sá ti sẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. For all have sinned. Torí gbogbo èèyàn ló ti sẹ̀. And come short of the glory of God. Tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Listen to me. Ẹ tẹ́ ti gbọ́ mi. If there's anything that a man should quest for. Tí nǹkan kan bá wà tó yẹ kí ènìyàn mọ pòǹgbẹ fún. If there's anything that a man should pass for. Tó bá jẹ́ pé nǹkan kan wà tó yẹ kí èèyàn mọ làkàkà láti ní. If there's anything that a man should campaign for. Tó bá jẹ pé if there's anything like that. Tó bá jẹ pé nǹkan kan wà tó yẹ kí èèyàn ó sì ẹ̀ mọ polongo rẹ̀ kó mọ kígbe fún. Within yourself. Láti inú rẹ. Is the glory of God. O ni ògo Ọlọ́run. I have studied my Bible. Mo ti wádìí nínú Bíbélì. Shame. Ìtìjú. Is the opposite of glory. Òun ni ìdàkejì ògo. Rise on your feet say I will not be ashamed in Jesus name. Dìde lórí ẹsẹ̀ rẹ kó sọ pé ojú òní tì mí lórúkọ Jésù. And the only thing that will not make you to be ashamed. Ohun kan ṣoṣo tí ò ní jẹ́ kójú ó tì ọ́. Is to testify of Jesus. O ní láti máa jẹ́rìí Jésù. We sing a song so commonly. A máa ń kọrin kan ní gbogbo ìgbà. And we don't understand its meaning. A sì lóye ìtumọ̀ rẹ̀. We think that is only when we are testifying of material blessings. Pé à ń sọ pé a kìí ṣe pé à ń sọ̀rọ̀ nípa ìbùkún ti ara. We think that when we think this chorus is similar or applicable to when we are testifying of material blessings. A máa ń rò nínú ọkàn wa pé orin dára láti kọ nígbà tá a bá ń jẹ́rìí nípa ìbùkún tá a fi rí. But I have seen beyond it. Ṣùgbọ́n mi ti rí ju eléyìí lọ. We will sing this chorus. A kọrin yìí. And I want you to see a new meaning in it. Mo sì fẹ́ kẹ́ ẹ rí ìtumọ̀ ọ̀tún nínú rẹ̀. If you believe that the opposite of glory is shame. Tí ẹ bá gbàgbọ́ pé ìdàkejì ògo ó ní ìtìjú. And make up your mind. Tó o sì pinnu lọ́kàn rẹ. You will make up your mind. O pinnu lọ́kàn rẹ. Now from today. Pé láti òní lọ. Like Apostle Paul testified of Jesus. Gẹ́gẹ́ bí Apostle Paul ti jẹ́rìí nípa Jésù. And gave testimony of himself. Tó sì tún jẹ́rìí kan náà nípa ara rẹ̀. Shame will not be your portion. Ìtìjú kò ní jẹ́ ìpín rẹ. Mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ Jésù ojú kò ní tì mí láíláí. Mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ Jésù ojú kò ní tì mí láíláí. Mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ Jésù ojú kò ní tì mí láíláí. Mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ Jésù ojú kò ní tì mí láíláí. Emma, please consider. Ẹja jókòó. For me. Fún mi. That chorus means. Orin yìí túmọ̀ sí. I am living for the Lord. Mo ń gbé fún Olúwa. Testifying unto the Lord. Mo ń jẹ́rìí nípa Olúwa. Testifying for God. Mo ń jẹ́rìí fún Ọlọ́run. On that day. Pé ní ọjọ́ náà. May I not be ashamed. Ojú kò ní tì mí. Romans 3:23 says. Róòmù orí kẹfà ẹsẹ̀ kẹtàlélógún wí pé. For all have sinned. Nítorí gbogbo èèyàn ni ó sá ti sẹ̀. And come short of the glory of God. Tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. What do we do? Kí ni ká ṣe? We need God. A nílò Ọlọ́run. What do we do? Kí ni ká ṣe?
We need Jesus. Anilo Jesu. The hope of the world. Ireti aye. We need Jesus. Anilo Jesu. Who is the solution giver? Eni to je ona abayo to man's problem. Fun isoro gbogbo eniyan. If you are ready in Christ, to ba ti wa ninu Christi, as you testify of his goodness, bo se njeri nipa didara re, you testify of his crucifixion, o njeri nipa ikanmagbelebu re, may you not be ashamed. Ojo ni ti o. If you are yet to be on the side of Christ, ti o ba ti wa ninu a Christi, it is clearly written, o ti han gedere, that all have sinned, pe gbogbo eyan lo ti se, they all include you. Gbogbo eyan yi iwo na wa ninu won, because you are an adulterer, tori pe oje onipansaga, you are a fornicator, oje alagbere. These are the characteristics of an uncrucified man. Ile ni irisi eni ti ati kan magbele. You are a thief, oje ole. You are a deceiver, oje atanije. You are a backbiter, o si je asoro mo ni keji leyin. You defame another man's character, o tun fi iwa o ma pa iwa eni elomi leyin. What an individual has not done, you report that that person has done it. Ohun ti enikan o se iwo lolo so pe o lo se. You are a warmonger, oje onisekuse. You are a sorcerer, oje oso. The Bible says, Bible bi pe, you have sinned, o ti se, and you have come short of the glory of God. O si ti kuna ogun Olorun. Every sinner, gbogbo elese lo ti baje fun, it already spoiled with them. That's the truth. O ti to be niyan. If glory is revealed unto man, ti a ba fi ogo han fun eniyan, that person is destined for success. Eniyan o ti di eni ta yan se yori mo here on earth, ninu aye yi, and even in heaven, ati ni aye ni orun. But if glory is removed, sugbon ti a ba mu ogo kuro ninu aye eniyan, that man is ashamed, oju titi iru eni be, here on earth, ninu aye yi, and even in heaven, ati ni orun pelu. The Bible says, bibeli wi pe, if you are ashamed of me here on earth, ti e ba ti ju ohun ninu aye yi, I also will be ashamed of you even before my father was in heaven. O lohun pelu yo ti ju yin niwaju babo ohun ni orun. In other words, ni oro miran, if you don't know him, ti o ba ti mo, you are a shame, o je eni tiju, to yourself, si ara re, and to your community, ati si awujo re pelu. And the Bible says, bibeli si wi pe, you have sinned, o ti se, all have sinned, gbogbo eniyan lo ti se. Praise God. Hallelujah. Romans chapter 7 verse 5. Iwe Romu orikeje ese ikarun. Romans chapter 7 verse 5. Romu orikeje ese ikarun. Yes. Nitori igba ti awa wa nipa ti ara ifekufe ese ti o wa nipa ofin o nsise ninu awon eya ara wa lati so eso iku. Sugbon nisisiyi awa afi wa sile kuro ninu ofin nitori ati ku si eyi ti ati di wa sinu re. Ki awa ki o le ma sin ile otun emi ki o ma se ni ode ara ti atijo. Praise God. Hallelujah. Look at another description of somebody who had knowledge of Jesus. E wo apejuwe elomiran ti o ti ni mo Jesu. When you know Jesus, igba to ba ti mo Jesu, you have an experience, o ni iriri kan, and there will not be any outer of doubt there. Kò sì ní sí iyèméjì bó ti wò kéré mọ. Even when a man tries to cover his own nature with some Christian traits, we discover it. Kódà ká ní ènìyàn fẹ́ mọ díbọn àbùdá rẹ̀ gangan láti wá mọ ṣe ìwà kìrìsìtẹ́nì lóde, lẹ́yìn ọ̀rẹ́ yẹn àṣírí yóò padà tú. You dress like Christian, ó wẹ̀wù bí ọmọ Ọlọ́run. You talk like a Christian, ọmọ sọ̀rọ̀ bí ọmọ Ọlọ́run. You have a Bible, ìwọ náà ní bíbélì tiẹ. You come to the church like ourselves, ìwọ náà ń wá sílé Olúwa bí gbogbo wa ti ń wá. You can't do it for a long time, o ò lè ṣe léyìí pẹ́. I heard a story of a lion that was mixing with a sheep, mo gbọ́ team of sheep. Mo gbọ́ ìtàn kìnní kan tó lọ darapọ̀ mọ́ àárín àwọn àgùntàn. And because this lion
had been with the sheep for a long time. Ṣùgbọ́n torí pé kìnìún yìí ó ti ń bá àwọn àgùntàn gbé fún ọ̀pọ̀ ọdún. Each time they go to graze on the field. Ìgbàkúgbà tí wọ́n bá kó wọn lọ sórí pápá láti lọ jẹ. And the lion appears. Tí kìnìún náà sì wà ńbẹ̀. And a bigger lion appears. Tí kìnìún ńlá mi bá wá wá láti bòmí. The sheep will run away. Àwọn kìnì àwọn àgùntàn wọ́n sá lọ. And that small sheep that had been with the that small lion that had been with the sheep was so wrong with them. Bẹ́ẹ̀ ni ọmọ kìnìún tó náà ti ń bá àwọn àgùntàn gbé òun náà sáré sá lọ. But one day. Ṣùgbọ́n lọ́jọ́ kan. That small lion looked within itself. Ọmọ kìnìún yìí ọ wá wò nínú ara rẹ̀. So the mother lion that used to come and terrify the sheep and I run away with them, I resemble him now. Pé kì í ya kìnìún àgbà tí mo ń wá halẹ̀ mọ́ àwọn àgùntàn tí gbogbo àwọn sá lọ, mo farajọ. So one day. Lọ́jọ́ kan. As other sheep ran away. Bí gbogbo àwọn àgùntàn yòókù ti sá lọ. This small sheep. Ọmọ kìnìún kékeré yìí. Did not run away. Òun ọ̀sá lọ́jọ́ yìí. But waxed his tail. Òun náà bá ju ìrù rẹ̀, ó ju ìrù rẹ̀. To the bigger lion. Sí kìnìún àgbà. And the bigger lion moved closer. Ni kìnìún àgbà náà bá ọba mú sọ́rìn súnmọ́. And waxed his tail too. Òun náà bá ju ìrù sí. And that was the end of the company with the sheep. Ọjọ́ yìí ni ọmọ kìnìún yìí ni ọba àwọn àgùntàn ṣeré mọ́. If there will be a limit. Ìpẹ̀kun yóò wà. There will be a limit. Ìpẹ̀kun yóò wà. To play acting. Kéyìn tó lè máa díbọ́n pọmọ lọ́rùn mú. To your playing acting. Síbẹ̀ yẹn ṣe ń ṣeré gbígbẹ̀ yẹn ṣeré orí ìtàgé pọmọ lọ́rùn mú. The Bible says. Bíbélì wípé. There be separation between the sheep and the goat. Ìyàsọ́tọ̀ yóò wà láàrin àgùntàn àti ewúrẹ́. Listen. Tẹ́tí gbọ́ mi. When we are talking about the crucified lie. Tá a bá sọ nípa ayé tí a kàn má gbélébu. And the uncrucified man and his characteristics. Àti ẹni tá a ti kàn má gbélébu àti ìrísí rẹ̀. We need to think so deep. A gbọ́dọ̀ ronú jinlẹ̀jinlẹ̀. Where am I found wanting? Ibo gan ni mo kù sí. Sincerely. Ká sọ tòótọ́. I want to confess to you. Mo fẹ́ jẹ́wọ́ fún wa. That while I was praying. Pé nígbà tí mò ń gbàdúrà. I was saying God deal with me. Èmi gan gbọ́. Kólóṣe orí kẹta ẹsẹ̀ kẹta ó yẹ kó mú dárú ẹni bẹ́ẹ̀ lójú. Now we have eternal security here on earth. Pé a ní ààbò ayérayé nínú ayé yìí. And even in heaven. Àti ní ọ̀run pẹ̀lú. That we are protected. Ààbò wa dájú. I'm not saying once born again you are born again no. Mi ọmọ sọ pé tó bá ti dàtúbí lẹ́ẹ̀kan ó dàtúbí títí ayérayé nù rárá. You are born again. Ó dàtúbí. And you are constantly working with the Lord. O sì ń rìn láì yẹsẹ̀ pẹ̀lú Olúwa. You are secure. Àbò rẹ̀ dájú. But the day you backslide. Ṣùgbọ́n lọ́jọ́ tó bá padà sẹ́yìn. The devil will deal with you. Èṣù yóò fìyà jẹ ọ́. We don't preach eternal security here. Àwọ̀ gbẹ́gbọ́ àṣù olábò títí ayérayé lọ. But what we are saying is this. Ṣùgbọ́n tá à ń gbìyànjú sọ nìyí. Even physically from the devil. Àní nípa tara gan láti ọ̀dọ̀ Èṣù. You are protected. O ní ààbò. You are secure. Àbò rẹ̀ dájú. Before anybody can harm you. Kí ẹnikẹ́ni ó tó lè ṣe ọ́ níbi. They will touch God. Wọ́n ó kọ́kọ́ ṣe Ọlọ́run níbi. They will touch Jesus. Wọ́n ó ṣe Jésù níbi. They will touch you. Nígbà náà wọ́n ó tó wá rí ọ sí níbi. Then deal with the Holy Spirit. Nígbà náà wọ́n ó tó wá fi àṣẹ. Which is not possible. Èyí tí kò sì ṣeé ṣe. If you have not completely relinquished your sins. Tí o bá tí kọ ẹsẹ̀ rẹ sílẹ̀ tán pátápátá. I urgently appeal to you. Mo fi tẹ̀dú ọkàn rọ. To take a step now. Pé kó o gbé ìgbésẹ̀ báyìí. Your life must be enveloped in God. Ayé rẹ ó gbọ́dọ̀ ní ààbò nínú Ọlọ́run. Your life must be secured in Christ. Ayé rẹ gbọ́dọ̀ ní ààbò nínú Kristi. Because without security in God. Torí pé láìsí ààbò nínú Ọlọ́run. You are gone. O ti tán. And all have sinned. Ó ní gbogbo èèyàn ló ti sẹ̀. And come short of the glory of God. Tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. This morning. Lówùúrọ̀ yìí. You must take a stand for the Lord. O gbọ́dọ̀ ṣe ìpinnu fún Olúwa. This afternoon. Lọ́sàn-án yìí. Is your day. Ọjọ́ rẹ ni. Is your day. Ọjọ́ rẹ ni. Enough of religious work. Iṣẹ́ ẹ̀sìn lásán ṣíṣe ó tó gẹ́. Hallelujah. Read 4:5 now. Ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún báyìí. Nígbà tí Kristi ẹni tí í ṣe ìyé wa yóò farahàn. Nígbà náà ni ẹ̀yin pẹ̀lú ó farahàn pẹ̀lú rẹ̀ nínú ògo. Nítorí náà
e ma pa eya ara yin tin be le aye run agbere iwa iri ife kufe ife buburu ati oju kokoro ti se iborisa. Hallelujah. Hallelujah. All of the works of the flesh gbogbo ise ara should be destroyed. Lo ye ka parun. Kini di? Number one, Jesus will be coming back. Akoko Jesu Kristi Oluwa npada bo. To take the elect home. Lati ko awon eyan fe lo sile. And he's already those who have been washed in his blood. Awon ti a ti fi eje re nikan we mo. Who have been sanctified. Ti a ti ya si mimo. Who have received grace. Ti won si ti gba ori ofe. Overcome the flesh. Lati bori eran ara. That will go with him. Awon yi ni yo ba lo. So mortify therefore your members. Idi ni to fi ni nitori na e ma pa eya ara yin. Mortify therefore your members. E ma pa eya ara yin tin be le aye run. Adultery. Tiche agbere. Fornication. Pansaga. Uncleanness. Iwa eri. Lasciviousness. Ifekufe. All kinds of evils. Gbogbo iru wa buburu. Deal with them. Koju ja si won. How do you deal with that? Bawo lo se le koju ja si won? By the word of God. Nipa oro Olorun. By your own decision. Nipa ipinu ti e gangan. By your own decision. Nipa ipinu re. I was sharing with my wife this morning. Mo n pe pelu mami ni owuro yi. That even without knowing Jesus. Pe ani lai mo Jesu gan. I dreaded Indian hemp smoking. Mo beru ki mo mugbo. One of my cousins walked to me once in the 70s. Okan lara awon aburo mi kan o wa. He knew that I was a drunkard. O mo pe omuti ni mi. He knew that I was wayward. O mo pe oniwa kebekebe ni mi. And he also had a story. O si tun ti gbo ninu tan. That I'd given my life to Jesus. Pe mo ti fi aye mi fun Jesu. So he came over. O wa wa. To my one room apartment. Sinu yara kan soso ti mo ngbe ngba na. And said to me. O wa so pe. I know you have become born again now. Mo mo pe o ti datun bi bayi. I know you will not like my own lifestyle. Mo mo pe o ni fe rugbe aye temi ngbe bayi. But can you tell me where they sell Indian hemp? Sugbon so le so fun mi bi ti won tin ta gbo ladugbo yi. I said I had never tasted it. Mo ni ngoto wori. And I will never. Laila mo si le ti bonu. I dread it. Pe mo beru re. Even as a non-believer. Koda gege bi alaigbagbo. I dread Indian hemp smoking. Mo beru ki mu gbo. So as I announced to this man. Bi mo wa se so fun baba yi. He was angry. Inu bi. He left my room. O ku onu yara mi. Just show egbe. O ni ode lasan. Nonsense. O se ku isokuso. Thank you. Mo ni ese. I felt so sorrowful within my spirit. I felt sorrowful within my spirit. Inu mi baje ninu okan mi. Because I knew he was going towards the path of destruction. Tori pe mo mo pe ipa ona iparun ni baba yin to. But eventually his head will turn. Leyin ore yin ori re yi. No, I said eventually his head will turn. Ah pe wa yoye o yo yi lori. Pe ngo ba ya ori re o daru. Bori re o daru yo ku. I felt so sorry for him. Inu mi baje fun. At another time. Lakoko miran. Even as an unbeliever. Ani gege bi alaigbagbo gan. Before I gave my life to Christ. Kin to fi aye mi fun Jesu. That's in the 60s. Ni awon bi adota odun seyin. One of my uncles. Okan ninu awon aburo baba mi. Lock me in a room. O ti mi manu yara. He said I know you will not smoke Indian hemp. O ni mo mo pe o ni mu gbo. But if you attempt to open the door. Sugbon to ba gbianju lati silekun yi. Then you will kill me there. Won ma pa o sibe ni. If you will not take Indian hemp. To ba mu gbo. You will smoke you will inhale the smoke. O mo o gborun igbo yi. And I was begging him. Mo wa nbe. Passionately. Mo n fi tokan tokan be. But please. Mo ni bode ejo. Mo Olorun be yin. Mo fo Olorun be yin. No mo Olorun. O ni esu ni kin fi beun. O ni pe won omo Olorun but I should use devil to beg him. The first piece of match chabam. O sasa na koko. It didn't work. Ko sise. Chabam. O to sasa na si lekeji ko sise. So it's not good to work with people like you. O ni gaga ni yo se ba sise o ya jade jo jade. I was delivered. Bo se se ni. I was delivered. Mo ba gba itu sile. From his hand. Ko lowo re. But the smoke of Indian hemp. Sugbon igbo mimu. Fill the atmosphere. Oh yeah, orun igbo yi of the house. Okun gbogbo nu ile.
Whatsoever sin you commit, ese yowu to le mo da, the smell orun re is disturbing the environment. Onda ayika lamu. Even if it's fornication, koda ko se agbere. Even if it's adultery, ko se pansaga. Even if you are a thief, koda ko je ole. You are a threat to yourself. O je ewu fun ara re. Because you will die suddenly. Tori pe o ku lojiji. And you bring sorrow to your family. O si ko ibanuje ba idile re. You are a sorrow to your environment. O je ibanuje fun adugbo re. You are a threat to your environment. O je ewu fun ayika re. And except you repent, aya pi to ba ronupuwada, you will likewise perish. O se gbe be gege. Listen to me. Ete ti gbo mi. The characteristics of uncrucified life, awon irisi aye ta ti kan ma gbelebu, is a problem to the society in which that uncrucified life lives. Isoro lo je fun ayika tabi agbegbe tiru aye be ngbe. Is that the type of life you will live forever? Se ru bi aye to wa ma gbe lo titi lai ni yi. And that's why Jesus is saying, idi ni ti Jesus fi so wi pe, come unto me, e wa sodo mi. Matthew 11:28. Matthew ori kokan lai se keji logbon, gbogbo eyi to nsise, and I have laden, ti a si di eru ole lori, and I will give you rest. Emi o si pe isinmi fun yin. Listen, 29 says, ese kokan logbon so pe, take my yoke upon you, oni e gba ajaga mi si orun yin, and learn of me, ki e si ko eko lodo mi. For my yoke is easy, tori pe ajaga mi rorun, and my body is light. Listen to me. The characteristic of a crucified life, irisi aye ta ti kan ma gbelebu, is so bad that you cannot afford to negotiate with it. O buru jai de bi pe eyin o si e le se idunadura le lori. An uncrucified life, aye ta ti kan ma gbelebu, lives for the devil, o n gbe aye re fun esu, and his courts, ati awon omo ogun re. Crucified life, aye ta ti kan ma gbelebu, thirst for God, o ma n pongbe fun Olorun, righteousness, ododo, holiness, iwa mimo. His desire will be that others should be like him, as if he tries also to follow Jesus. Ipongbe okan re ni ki gbogbo awon eyan ko dabi re bo na se nlakaka lati tele Jesus. But listen to me. Sugbon te ti gbo mi. Why must you die with all the treasures that God has deposited inside you? Ki lo de to fe ku pelu gbogbo alumoni to Oluwa ti gbe sinu aye re yi. John 10:10 says, John ori kewa ese kewa wi pe, devil cometh not, o le ki wa, but for to steal, bi ko se lati jale, to kill, lati pa, and to destroy, ati lati parun. But I am come, sugbe emi ti wa, that is Jesus, iyen ni Jesus, to give you life, ki emi ko le fun yin ni iye, and to give you life more abundantly, ki esi le ni iye yi lopolopo. Hallelujah, hallelujah. Why must you allow the devil to be your master? Ki lo de to fe fi esu se olori re. Today, loni, live a crucified life. Gbe igbe aye ta ti kan ma gbelebu. Live for God. Gbe aye re fun Oluwa. Live for Christ. Gbe aye re fun Kristi. Live in expectation of his return. Gbe igbe aye re ni ireti ipadabo wa re. Hallelujah. Hallelujah. The Bible says if we die with him, Bibeli so pe, we also reign with him. Ti a ba ku pelu re, a o joba pelu re. The type of death we are saying here, iru iku ta nso nibi yi, is that our own nature be dead. O ni pe ki awon abuda atijo, iseda atijo ko doku, and we be alive unto righteousness. A wa wa laye si ododo. Somebody who is dead, eni to ti ku, does not know what goes on in his environment. Kò lè mọ tí ń lọ láyìíká rẹ̀ mọ́. Praise God. Ẹ̀yin Olúwa. I sometimes make a joke. Ní àwọn ìgbà míì mo máa ń ṣe àwàdà kan. Now if you want to test whether a particular tribe in Nigeria is dead, pé tẹ bá fẹ́ mọ̀ ní tòótọ́ bóyá àwọn ẹ̀yà kan bóyá wọ́n ti kú. Ẹ̀yà kan lórílẹ̀-èdè yìí. When his corpse is lying down, tí wọ́n bá gbé tẹ́tẹ́ òkú rẹ̀ sílẹ̀, just draw some bills of money there. Ẹ da àwọn iye owó kan, pépà owó, ẹ dà ka ẹgbẹ́ rẹ̀. You don't need stethoscope to know whether he's dead or not. Ẹ ṣẹ̀ṣẹ̀ nílò àyẹ̀wò àwọn oníṣègùn òyìnbó láti fi mọ̀ bóyá ó kú àbí ó ti kú. Praise the Lord.
Hallelujah. You know that tribe. Eyin na ti mo awon eya un. When you are alive to unto something, ti e ba wa laye si kankan, you cannot but rise up no matter what is going on. Eh le salai mo jinde like county ban sele laye ka si. Praise the Lord. Hallelujah. But if you are dead to it, ṣugbọn te ba ti doku si, you are not aware. In tin sele si kankan yin mo. You are not concerned. Even though you are singing, it's not appealing to you. They share money in your offices illegally. And you are there as a child of God. And they say this is your own share. In fact, you will feel sorry for them. Because you are dead to that. Tori pe eyin ti doku siru awon iwa be. You have crossed that bridge. E ti re koja afara iru eyun. Or somebody is going by your side. Tabi enikan lo legbe yin. And beckons on you to come so you can have illicit affair together. To wa ton seju si o pe ko wa ke tun le jo dese isekuse papo. Because you are dead to fornication. You are dead to adultery. You will not even look at his eyes. You will rebuke that spirit. Oh, by when that is challenging the Almighty God in your life. And you will pray for him. You are dead to it. It's no longer your taste. It doesn't appeal to you. You are dead to it. Praise the Lord. Hallelujah. Before I was born again, I went so deep into the world. But the Lord had mercy upon me. When I was in school, I'm talking about being dead to sin and his character. Being dead to old nature. Being dead to sin. So one day, my roommate brought a lady lojo kan into our room. Eneta John gbe yara ilegbe o mu omo bi kan wa si yara tan gbe. We were both quarters. Awa mejeji ayalegbe ni wa. And the guy that he brought was my classmate. Oh, my ghetto sick be wa anita joa ni ya rai ke kokanani. So as this man came inside, be up on his wale. We used to call him Kola. Among bini Kola. Kola came inside. Be Kola she wale. With Joseph Moya. Moya is the girl. Belu omo bene ti wada ruko yi. And Kola told me. Kola was of me. Say, Pope, you have to excuse us. Oh, yeah. Opu, toro gafara fun wa lakoko yi. I said, myself, I had known Moya to be a dog in the campus. Mo le mi lo n ba soro. Moya ton so e mo ti mo pe aja ni lo ti je no gba tele. I witnessed to her a number of times. Mo ti wa su fun lopo gba. She had called me names. O ti pe mi lo ni ru orugo. She had brought so many things to the class. O ti ko ni ru nkan wa si yara ikeko wa. To seduce me. Lati fi tan mi je. But he knew that greater is he that is in me. Sugbon mo pe a tobi ju le ntin benu. He does in the world. Ju eni tin benu aye lo. So I said to call myself today. Mo wa so mo ni Kola loni. As long as, even though I'm not the owner of this room, but if the school authorities should hear of what you want to do, they will not, you wanted to do it, they will not endorse it, but I will not allow them to hear it. Before I stop you, I said today, if you are born of your mother, if you are born of your mother, and you are naked yourself as you threatened. The other girl said she also undressed herself. And if you will not leave, you said you will see it today. Can you see the moral decadence? As far back as 80s. Eyin e wo bi iwa baje bo se buru to gogoto
nibi awon ogbon odun ogoji odun die se. And I threatened them. Mo wa hale mo. I said if the two of you should remove your dresses. Mo ni ti eyin mejeji te ba boro aso yin le bi. That is the way you will live forever. Yes. Be se wa titi lenu iwo na le mo gbe ka. I was speaking with the power of the anointing. Mo soro pelu agbara iforoyan. And they were saying, oh yes. Mani, let's try it. Mani, I said try it. Mani, egbe, enjoy. Try it. What then wo? The man was saying, I have off your dress. Your kone so kwe wobo so re jari. The lady was saying, no, you do your own first. Oma benina so kwe iwona koko boso. That's the way they were chatting with themselves. Be one simbara, one jam. Off your own. Iwona koko boti. You off your own first. Iwona koko boti. Off your own. Iwona koko boti. You off your own first. Iwona boti. Then our landlord came. Ah, ibi ati so yi eni to gba wa le gangan lo ba wole. You know him, I won't tell you his name. Ah, mo e ma yin si ni so ko re fun yin. He's my friend, he used to come here occasionally. Ore mi ni won, awon na mo nwa bi dada. I said, Debo, what is the problem? Ani Debo kini sele. I said, these ones are agents of Satan. Mo la won mejeje yi iranse satani ni won. They also have immoral affair here. Won pe dese agbere ninu the room where I pray ni yara temi ti ma nga ni ko saye because that time he wasn't born again too like that yen awon no si ti da to bi allow them now ni a ko si nkan kan nu eyin o fe fun le I have given them options mo ni mo ti fun won ni itan le yan let them remove their dresses e je won bo aso ara won and they remain like that forever won o si wa hoho ba titi lai ni or leave the room. They all left angrily. Pelu binu ati you need to contend with sin. Iwa na o ye ko gbogun ti ese. Contend with sin. Gbogun ti ese. Don't allow immorality. Ma se faye gba ese se ku se. The characteristic of uncrucified people. Igbe aye aye ta ti kan ma gbelebu. In your environment. Ni ayika re. Deal with them. Koju ja si. Cheat in exam. Mwanji wewo nudewo. No way. Sope ko saye. I am crucified with Christ. Ati kan imi ma gbelebu. It is no longer I that live. Imi ko ni mo wa laye mo. But Christ that live in me. Because the Christi ti n gba ko wa laye mo. If I am not a Christian. Ti mi e ba se Christiani ni. I will have pity them in their sins. In ba ti mo ka nu won ninu ese won. And allow them to go ahead. In ba wa pa yi gba won ki won tesiwaju. Because I had been crucified with Christ. Because tori pe ati kan imi ma gbelebu. I can't allow that. Mi o le aye gbaru kan be. Praise God. Hallelujah. Listen to me. E de ti gbo mi. Whatever it is that is struggling with you and you are struggling with. Ohunkohun to le jese to njija gudu pelu to na nko njija gudu. You need to take a stand. O ye ko mu iduro re. I told you before. Mo ti so fun yin saju. After I give my life to Jesus. Leyin ti mo ti faye mi fun Jesu. I didn't read more than the Bible I'm reading now. Mi o ka ju Bibeli ti mo nka na lo nisin. The Bible I'm reading has not been revised. It's the same Bible. Bibeli ti mo nka ngba na won ti se atunse si o na yo kan na. When I'm reading my Bible. Igba ku gba ti mo ba nka Bibeli mi. Until now. Titi di sisi yi. I shed tears. Mo mo to mi loju. I shed tears. Mo mo sokun. Because I read my Bible trembling. Tori ma mo nka Bibeli pelu iwari. Years after I become born again. Leyin opolopo odun ti mo ti da to bi. I was in the 70s as well. Nibi ogoji odun seyin. One of my old girlfriends came. Okan lara awon ore abandese atijo mi ba wa. She came tempting. O wa lati wa dan mi wo. Just came inside. Okan wole wa. Around 10 a.m. Nibi aye ago mewa owuro. Between 9 and 10 a.m. Laarin ago mesan sa ago mewa owuro. Debo kilo sori e. O ni Adebo kini nse na. Okure daru. I heard that your head has a trauma. Kilo sie. What's wrong with you? What's your problem? Kini soro re? Sit down there. O ya joko sibe. Say myself. Mo ni se mi na. I can't say that. Mi o le joko. Today is the day of salvation. Oni ni ojo igbala. Tomorrow may be too late. Ola o le peju fun o. If you don't repent. To ba ronuku wa. You will perish. O se gbe. Today. Oni. You must give your life to Jesus. O gbodo fi aye re fun Jesu. Kila bere kilo nti lo so. He said, what are we asking him? What is he saying? I preach to her. Mo gba su fun. You know, after preaching to her. Leyin ti mo wa su fun tan. I knew she was up to something. Mo mo pe nkan kan be lokan re to fe se. I left the room. Lemi ba ku onu yara. The Bible says flee from every appearance of evil. Bibeli ni e ma sa fun gbogbo ohun to jo ibi. I left the room.
mo fi ara sile. I did not return to my room until 6 p.m. Mi o pada wa sinu ile titi o fi di ago mefa irole. You don't negotiate with the devil. Eyin be sudu na dura. You don't. Eyin yowo pelu Jesu. I will minister to her. Ma wa su fun. I pray to her. Mo ti wa su fun. She was making jest of my messages. O si n fi wa su mi se eyin. I knew she was up to something. O mo pe nkan kan be lokan re. Excuse me. Mo ni mo nbo. And I left. Mo si lo. And I went to my disciple. Mo wa lo sodo eni to so mi do mo leyin. She's still alive today. O si tun wa laye do mi. I went to her. Mo wa lo do. I told her everything. Mo so gbogbo to sele fun won. You have done well. Won ni esi dada. The Lord bless you. And she prayed for me. Won tun gbadura fun mi ni. Pick a chair there. Won ni waga kan be o. Ile ni ile re ma sere nbi. This is your house. Eleyin eleyin fe ti Olorun apade. That one want to push you to hellfire. If you can have, if your crave will be for heaven. To ba je pe ipongbe okan re ni lati de orun. To live a crucified life. Lati gbegbe aye ta kan ma gbele. Will be easy for you. Yo rorun fun o. But if you are steering the middle course. Sugbon to ba duro sagbede meji. You are negotiating with the devil. Ba wa nbesu yowo re. You will easily be overtaken. Lairorun le so se bori re. Listen. Eti bomi. There is no superman. Ko si eyan kan to jabo latorun. The devil cannot tempt. Ti Jesu le dawo. I run. Mo sa. Because my Bible says flee. Tori pe beli mi ni esa. From every appearance of evil. Gbogbo afarawe on to jo ibi. Not evil itself. Ke se ibi gangan fun ara re. Appearance. Sugbon to farajo. I took grace. Ni se ni mo mere. This girl that had no shame reported me to my sisters. Obirin yi ti o li ti jo tun lo fejo mi sun fa won abro mi. Say look, your brother go and treat him o akura ni. Pe ah egbon yin o ah e je lo toju won won o le se nkan kan. Ajanu we ni. Pe an important man. Blasphemous. Awon asoro eni leyin. Rebellious people. Awon olote eyan. These are their characteristics. Ara iwasi won niyan. Uncrucified people. Aye ti o ti gba. They are rebellious. Won je olote. Rebellious. Won je olote. Abatenije. Abatenije. I said that one. Mo ni eleyin. I can never be intimidated. Ah, o le bori mi. That my sister came there. Why did you behave like that? When you bata won arabe awon if you don't leave my side. Mo ni te ba ku ni waju mi. I will deal with you. Ma fi aje yin. Praise God. Eyin Oluwa. Listen to me. E te ti gbo mi. What we are saying now. O ta n so ni sisiyin. It's not possible. Ko se se. Except the grace of God is upon you. Aya fi ti ore ofe Olorun ba nbe lori eniyan. I'll come to that area. I'll come to that area. Ma pada wa sa gbede. That will be my conclusive area. Ile ni oja gbede ti fi pari. Look at the works of uncrucified people. E je ka wa wo ise awon aye ta ti kan ma gbele. Their characteristics. Irisi won. Galatians chapter 5. Galatia ori karun. From verse 19. Lati ese ikokan lelogun. Up to 21. Titi de ikokan lelogun. Hallelujah. Yes. Nitori nje awon ise ti ara para han ti se wonyi. Pansaga agbere iwa eri wobia iborisa oso irira ija ilara ibinu aso isote adamo arankan ipaniyan imutipara irede oru ati ruwon ni awon ti mo wi fun yin tele gege bo ti wi fun yin tele ri pe awon ti nse nkan ba won ni ki yo jogu ijobo Olorun. Praise God. Hallelujah. Your own may not be adultery. Tiẹ o le mo se pansaga. Your own may not be fornication. Tiẹ le mo je agbere. Your own may not be night marauding. Tiẹ o le mo je irede oru. Yes. But there are some sins in your life. Sugbon awon ese kan be ninu aye re. You hate your brother. O ko ri arakunrin re. That's unfortunate. O se ni laanu. What is it that he has done? Kini na to se? Why don't you forgive him? Kilo de to darije. Matthew chapter 6 verse 12 says. Matthew ori kefa ese kejila wipe. Forgive our trespasses. O ni dari ese wa jiwa. Even as we forgive those that trespass against us. Here wa pelu tin darije awon to se wa. Amen. Amen. I was studying yesterday some weeks ago. Mo keko ninu ale awon ose die kan seyin. Esther was a circumcised, sanctified believer. Esteri o je eni ti onigbagbo to ti gba eko la ya to as ti so di mimo. Who would feed his enemy? Eni ti yo ri awon ota re. On two consecutive times. Ni emeji ti o fun lo nje.
When she had the privilege of destroying the life of a man. Nigba to se ni anfani lati pa ye ama ni run. The first banquet. Nigba to se ase akoko. A man was invited. O pe ama ni na sase. I could see his cap like this. Mo le ri pilare to se denge sebe. Sat down on his chair. O joko lori aga timutimu. Ate with the king. O je pelu oba. Relax. O sinmi. Esther did not poison the drink. Esther ko fi majele sinu ofun mu. He allowed God to fight for her. And the rest of the Jews. The second feast was planned. Haman was there. The archenemy of Esther and the rest of the Jews. The one that Esther told Mordecai that he would pray about. And Esther so fun Mordecai pe ma ma gbadura nipa re. But he never fought by himself. Ṣugbọn ko gbe jara re ja. He allowed God to fight for him. O fi aye gba Olorun lati ja. And the people of and the Jewish people. Ati awon eyan ju yoku. They were held in captivity. Ti a ko ni igbekun. And right there. Nibe na. After the second feast. Leyin ti won se ase elekeji tan. The king did more than what Esther expected. Oba o seun ti Esther o se reti. Who is that in whom the king delights? O ni ta ni eni na ninu eni ti o ninu oba dun si. Emma was thinking it was himself. Amani ru pe emi na ni ta ni o tun je. That man Mordecai. O ni that man Mordecai. Mordecai. You will have to be in his front. O wa ni waju re. And you be riding. Won ma gun kese. You go run. The Lord will fight for you. Oluwa yo ja. And you will hold your peace. O si pa. The Lord will fight for you. Oluwa yo ja. And you will hold your peace. O si pa nu re ma. Oluwa yo ja fun. O si pa nu re ma. Oluwa yo ja fun. And you hold your peace. O si pa nu re ma. Oluwa yo ja fun. O si pa nu re ma. Sit down. E joko. Esther was a circumcised, sanctified, crucified lady in the kingdom of Shushan. Esther o je omobirin to ti gba ikola okan ti a ti so di mimo to si je onigbagbo tooto ni ile Shushan. If you were the Esther, ti wo ba je Esther ni, that would have been an opportunity for you to destroy a man. Eyin I was many friends that will come with a man with poison. Iyen atapiapia juice no nje fun. That will be your own disposition, I suppose. Iyen ni o ba je anfani fun o lati pa amani ati gbogbo awon to ba ba wa pe ejo e ba mi fi majele sinu gbogbo ti won o mu mo ro pe n to sinu. But she didn't fight for herself. Won o gbe jara re ja. Because she was a crucified woman. Tori bo je obirin ti ati kan ma gbele. The Lord fought for her. Oluwa si ja fun. Praise God. Hallelujah. Listen, people of God. Eyin eyan Olorun e te ti gbo. E fi ja fo Olorun ja. Allow God to do the fight. Careful, and be watching. And the Lord will fight for you. Oluwa yo si ja fun o. And you hold your peace. O si pa inu re mo. But you must be on the Lord's side. Ṣugbọn o gbọdọ wa ni hati Olorun. If you are not on the Lord's side. O ba si ni hati Oluwa. The devil will cheat you. Esu yo re o je. Amen. Amen. All of the characteristics of uncrucified man. Gbogbo irisi abuda aye ta ti kan ma gbe. We see in Galatians chapter 5. La rinu Galatia ori karun. Verses 9 and 21. Ese kokandilogun de kokandilogun. Why don't you go and do a study? Kilo de to lo le lo se iwa awari. Where am I found wanting? Ibo le mi ku si. Where will the Holy Spirit help me? Nibo le mi mo ti ran mi lowo. This is the way I react to messages. I had them in my course. I want it was to come on for areas of my shortcomings. Mama, why I'm gonna win more. And I will ask God to help me. Mawa bere ki Oluwa ko ran mi lowo. This takes me to the grace of God. Iyi wa mu mi lo sinu ore ofe Olorun. And you all need the grace of God. Gbogbo wa la si nilo ore ofe Olorun. We all need the grace of God. Gbogbo wa la nilo ore ofe Olorun. John chapter 1. John ori kini 14 to 18. Ese kerin la si keji dilogun. John chapter 1. John ori kini 14 to 18. Ese kerin la si keji dilogun. Oro na si dara, oro na si di ara. O si n ba wa gbe. Àwa sì ń wo ògo rẹ̀ ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ bàbá wá ó kún fún orí ọ̀fẹ́ àti òtítọ́. Jòhánù sì jẹ́rìí rẹ̀ ó sì kígbe wípé èyí ni ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ pé ẹni tí ń bọ̀ lẹ́yìn mi ó pọ̀ jù mí lọ nítorí ó wà síwájú mi nítorí nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wá sì ti gbà àti orí ọ̀fẹ́ kún orí ọ̀fẹ́. Grace for
grace. Ori ofe, ori ofe, grace. Ori ofe, ori ofe. That is the only thing that sustains us. Eleyi ni nkan soso to le gbe wa ro. And that grace will sustain you this afternoon. Ori ofe yo si gbe oro losan yi. If you will say, Toba so, Lord, Oluwa, I want to take advantage. Mo fe lo anfani yi. Of the grace of God. Ori ofe, ori ofe Olorun. All that you are, ohun gbogbo to je, is by the grace of God. Ni ori ofe Olorun ni. You see, we grow from grace to grace. Sugbon a ma ndagba lati nu ori ofe de nu ori ofe. Wherever you have found one thing, ibikibi to ba ku si, you can grow from that grace to another grace. O le dagba lati nu ori ofe lo si pele ori ofe miran. I remember I was following up a young convert some time ago. Mo ranti pe mo ngbiyanju lati so enikan to se faye re fun Jesu di omo leyin lakoko kan. Thank God that individual is living for Christ up to today. Adupolowo Olorun pe eni yi ngbe fun Olorun titi di oni. Anytime she comes before me, igbakugba to ba wa sodo mi, I say, so you are committed fornication again. Ma ni lagbaja o ti tun de si agbere. How do you know, sir? O ni bawo le tun se mo. It is the spirit of the Lord. Mo ni emi Olorun ni. He has told me. O lo so fun mi. So, but I didn't want to do it. And I will ask that individual to go and pray. After rebuking him, teach him with the word of God. Go and pray. Weep for your sins. I have not told any of you to weep for your sins. Mi o ti so fun awa kan lati lo si bere. I used to tell some of you that. Mo ma lo so fun awa die pe ka lo si bere. When you come back, gba te ba tun pada wa. Say, I have power a little. O ni mo ni agbara die. I will rebuke him. Ma tun ba wi. Goes back. Yo tun. But today, mo loni, the grace of God. Ori ofe Olorun. Sustain them. O ti gberu. He's standing for God now. O nduro fun Olorun. That grace. Ori ofe na. Sufficient for you. O to fun ona. But please, sugbon jowo, don't turn the grace of God unto lasciviousness. Ma se so ori ofe Olorun di wo bia. That grace that was available for that brother. Ori ofe to wa fun arakunrin yi. May not be available for you. O le mo wa fun wo. You can die in your own sin. O le ku sinu ese ti. If you continue in it. Bo ba tesiwaju nu re. Titus chapter 2. Titu ori keji. From verse 14 to 18. Lati ese. Titus 2. 14 to 18. Titu ori keji. Ese kenila si keji de logun. Hallelujah. Hallelujah. Yes. Eni ti o fi ara re fun wa ki ohun ki o le ra wa pada kuro ninu ese gbogbo ki o le we wa ki o le we awon eniyan mo kan mo fun ara re fun ini ti ohun ti kara re awon onitara ise rere nkan won yi ni ki iwo ki o ma so ki o si ma gba ni niyanju ki o ma fi se ase gbogbo ba ni wi ma se je ki enikeni ki o gan o. Praise the Lord. Hallelujah. Titus 2:14 to 18. It's praise the Lord. Hallelujah. Let's start from 11. Okay. Eje ka bere lati ese. Ka bere si ka lati ese kokanla. Nitori ore ofe Olorun ti mu igbala fun gbogbo eniyan ti farahan. O nko wa pe ki ase aiwa bi Olorun ati ife ku fi aye. Shun ungodliness. Ki ase aiwa bi Olorun. And all worldliness. Ati ife ku fi aye. Praise the Lord. Hallelujah. Ungodliness. Aiwa bi Olorun. Is relegating the word of God to the background. Ohun lo so oro Olorun di yepere. You don't understand that the word of God should be obeyed implicitly. Oh, lo ye pe o ye ka gboran si oro Olorun ni ekunrere. When they slap you on the right cheek, beli ni ti won ba gba o ni ereke otu. Turn the other one. O ni kan ti o si. But today, sugbon loni, we want to avenge for ourselves. Gbogbo wa la fe gbesan fun rara wa. That's ungodliness. Aiwa bi Olorun leleyi. I was talking to one of my sons in the Lord today. Mo n ba okan na awon omo mi ni Oluwa soro loni. The position that God has placed you. Mo ni ipo ti Olorun ti fi yin si. It's by grace. Nipo ori ofe ni. Others will have been functioning better than yourself. Awon mi to tun san ju yin lo, o sese ki won wa nbe. Listen to me. Tẹti gbọ mi. That's why Apostle Paul says, I am the least of the apostles. Wo idi ni ti Paul fi so pe emi ni mo kere ju ninu gbogbo awon aposteli. There is nothing said of us. Kò sí nǹkan kan nínú wa. That should make us to be bragging. Ó yẹ kó wa mọ mú wa kápá òkè ká mọ. No. Ká mọ gbéraga rárá. It's ungodliness. Kò yẹ. It's worldliness. Ìbáyé rẹ ni. Let's read on. Verse 12 now. Ẹsẹ̀ kejìlá. Ó ń kọ́ wa pé kí a sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kùfẹ́ ayé
ki a si ma wa le ere koja le ododo ati ni iwa bi olorun ni aye iseseyi ki a ma wo ona fun ireti ti o ni bukun ati ifarahun gu olorun wa ti o tobi ati ti olugbala wa Jesu Christi. That should be our preoccupation. Eleyi lo ye ko gba wa ni oko the appearing of our Lord Jesus Christ. Ifarahan Jesu Christi oluwa wa. That is disappearing from the church today. Eleyi lo ti n kuro ninu ijo loni. But it will not disappear from our own congregation. Sugbon ko ni kuro ninu ijo ti wa. We preach about the second coming. A n wa asu nipa ipadabo Jesu lekeji. We preach about the fact that there's judgment after death. A n wa asu nipa pe idajo nbe leyin iku. We preach about the consequence of sin. A n wa asu nipa atunbo tan ere ese. We don't preach that once you are saved you are